mo kẹ́yìn olólùfẹ́ o. ẹ̀yin tẹ́ dúró ti Portable mo dúpẹ́. ńgbà tó ogun lè tí wọ́n gba mọ́tò ní ìdí mi wọ́n tún parọ́ gbèsè mọ́ mi. mo kẹ́yìn olólùfẹ́ o. ẹ̀yin tẹ́ dúró ti Portable mo dúpẹ́. ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. ẹ̀yin tẹ́ dúró tì mí. ẹ máa máa ṣe púpọ̀. Kúnlé Adégbìtẹ́ o. ẹ máa máa ṣe púpọ̀. mo kí ọ̀rẹ́ mi ó dúró ẹ tán. máa máa ṣe púpọ̀. Fẹ́mi Adébáyọ̀ o. ẹ máa máa ṣe púpọ̀. mo kí ẹ tó gbà mí gbọ́. ẹ máa máa ṣe púpọ̀. Ayọ̀lá ìyá àbúrò mi. ẹ máa máa ṣe púpọ̀. Yínká mi kọ̀dọ̀ ga tiwa. ẹ máa máa ṣe púpọ̀. Dupsy baby ní ẹ overs. máa máa ṣe púpọ̀. Tèmi Food in Manchester. ẹ máa máa ṣe púpọ̀. Wásílà mi kò dẹ̀ dé bí n pé. ẹ máa máa ṣe púpọ̀. Dáre ogun gbé o. ẹ máa máa ṣe púpọ̀. Ọpẹ́yẹmí ayé ọ̀la. ẹ máa máa ṣe púpọ̀. Kúnlé Afọ̀d ọ̀rẹ́ mi. ẹ máa máa ṣe púpọ̀. Ẹni ọlá alájà o. ẹ máa máa ṣe púpọ̀. Lórí Simon mo ń dúpẹ́. ẹ máa máa ṣe púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. Ọ̀rẹ́ mi Murphy Afọlábí. ẹ máa máa ṣe púpọ̀. Síkírátù Síndodo. ẹ máa máa ṣe púpọ̀. Lísdà sí fa ara wa. ẹ máa máa ṣe púpọ̀. Màmá èrè kò máa ẹ mọ́dà. ẹ máa máa ṣe púpọ̀. Ṣẹ́gun Ògúngbè ọ̀rẹ́ mi. ẹ máa máa ṣe púpọ̀. Lukumọ̀nù Rádíkà. ẹ máa máa ṣe púpọ̀. Mo kí ọ̀gá mi Òdúlédélé. ẹ máa máa ṣe púpọ̀. Mr Latin ẹ ṣeun. ẹ máa máa ṣe púpọ̀. Kẹ́mi bèbí Àfọlábí. ẹ máa máa ṣe púpọ̀. Alájáde Adéńrelé. ẹ máa máa ṣe púpọ̀. Bọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá. ẹ máa máa ṣe púpọ̀. Ọdúnládé Adékọ́lá. ẹ máa máa ṣe púpọ̀. Owólabí Àjàsà. ẹ máa máa ṣe púpọ̀. Mr Paragon Gáwá. ẹ máa ṣe púpọ̀. Ìjàyége mímọ́ sùúrù ẹ ẹ máa ṣeun. máa ṣe púpọ̀. Tinúkẹ́ Ògúngbè àbúrò mi. ẹ máa máa ṣe púpọ̀. Bíọ́lá Adékúnlé. ẹ máa máa ṣe púpọ̀. Ẹ̀bùn Olúwa bèbí my ẹ darling. máa máa ṣe púpọ̀. Adébáyọ̀ Tìjání. ẹ máa máa ṣe púpọ̀. Kẹ́mi bèbí Kóredé. ẹ máa máa ṣe púpọ̀. Bíbí Kúnlé fa ìfẹ́ ṣeun. ẹ máa máa ṣe púpọ̀. Gbogbo fans mi ò kárí ayé. ẹ máa máa ṣe púpọ̀. Ọlálékan Látúnjí. ẹ máa máa ṣe púpọ̀. Ọmọwùnmí Àjíbóyè. ẹ máa máa ṣe púpọ̀. Folúkẹ́ mo kí ẹ Dáramọ́lá. ẹ máa máa ṣe púpọ̀. Alájí Sùlé Àtàwẹ́wẹ́. ẹ máa máa ṣe púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. Ẹ̀yin tẹ́ dúró tì Portable. ẹ máa máa ṣe púpọ̀. Ìyálà ìyá gbogbo wọn. ẹ máa máa ṣe púpọ̀. Ọpẹ́lọpẹ́ ẹmọ mi yẹn o. ẹ máa máa ṣe púpọ̀. Ìyá tí mo wí try. ẹ máa máa ṣe púpọ̀. Wọ́n dúró tì mí mò ń sunkún. ẹ máa máa ṣe púpọ̀. Oníṣèyàn bí èyí kù láyé ń bí. ẹ máa máa ṣe púpọ̀. Ó gbà mí lẹ̀ lọ́wọ́ alágbèdá. ẹ máa máa ṣe púpọ̀. Ìyálà ìyá gbogbo ẹ wọn. máa máa ṣe púpọ̀. Ẹ lọ sí Facebook ẹ máa rí. ẹ máa máa ṣe púpọ̀. Ó gbà nílẹ̀ lọ́wọ́ alágbèdá. Ó já rójútu ọ̀rọ̀ o. ẹ máa máa ṣe púpọ̀. Òun ló já rí igi òdòdó. ẹ máa máa ṣe púpọ̀. Ẹ̀yin alánàwọ́ sí ẹ ṣeun. Ẹ̀yin aládúró tí mo dúpẹ́. Àpò yín ò ní gbẹ àrèjàn mo mórè. ẹ̀yin alánàwọ́ sí ẹ ṣeun. ẹ̀yin aládúró tí mo dúpẹ́. àpò yín ò ní bẹ̀rẹ̀.